Timi, ejo le se tele ka ma monda. O ba to ti woli le fowo nkan te ina so fun lo je ko binu lo be. E ba te je ko juko na ko fa bale ko relax. Aunty mi, da. What you was my sister? I am your wife. Mo ni right lati mo go go nkan to ba se. Gogo mi to ba mo ni right lati mo. Kini ko mi to fe se temi ja wa ti o le mo si. Lo so fun mi. Kini o wa loko di da ti o wa se pe o fe wa isu e be. Kini ko to o se ni bi se di da. Ago mọ́rin olùwà kúròsì ní iṣẹ́. Kí ni nǹkan tó ń ṣe lẹ́yìn ìgbà tó kúròsì ní iṣẹ́ ọ́fíìsì lẹ́nu? Kí ni nǹkan tó ń ṣe tú yọ̀gbọ̀? Àṣírí ẹ̀ ti tú oníṣẹ́kúṣe onírànbù. Gbogbo bó ṣe máa ń gbé àwọn ọmọbìnrin bíṣẹ́ yìí káàkiri ọ́fíìsì káàkiri lọ ọ̀tẹ́lì káàkiri. Wọ́n gba ni mo ti mọ̀, wọ́n gba ni mo ti mọ̀. Oníṣẹ́kúṣe ẹgbẹ̀rún mo kí gbogbo ẹ̀yọ́ olólùfẹ́ mi pátápátá. Orúkọ tèmi ni Mide Martin Abiodun. Mo wà lórí set Bógiri Ọ̀dàlẹ̀, produced by Adeniyi Adebayo and directed by Afis Abiodun. Iṣẹ́ tí mo ń ṣe lórí set yìí ó gbomi gidi gan ni. Ó ní ṣe pẹ̀lú wàhálà tó pọ̀ gan because ìyàwó ilé ni mi. And unfortunately, ọmọ tí mo bí nínú fíìmù ó máa ń ṣàìsàn púpọ̀. So mo máa nílò láti máa ṣe wàhálà káàkiri gbé lọ sí ọsibítù ìtọ́jú ẹ̀ nínú ilé. Ọkọ mi Latif Adébí méjì, èèyàn ò kí ń ráyè dúró sí mi ní ó máa lọ síbi iṣẹ́ and all that. So at some point, mi ò lè dáṣe mọ́. Ó di ìjà láàrin wa pé okay wáyé tó ti jẹ́ pé mi nìkan ni mo máa dátọ́jú ọmọ aṣáájọ bí mi ẹ̀rọ ọ̀dà. So ó máa ń di ìjà gidi gan nínú ilé. And àṣà wà ń bẹ̀ tá àṣà ń bára wa fa ara wa là. Bí o bọ̀, bí o dúró, bí o dúró, ká ní ẹ̀sìn ti bẹ̀rẹ̀, ká ní ẹ̀sìn ti bẹ̀rẹ̀, ká ní ẹ̀sìn ti bẹ̀rẹ̀. So this film is a fantastic one. Mo fẹ́ kí ẹ̀yin, mo fẹ́ kí gbogbo ìwé tó bá ti jáde. Àwọn actors tó wà náà, àwọn actors tẹ nífẹ̀ẹ́ sí tẹ̀lé máa ń jẹ́ ẹ̀yin. Ẹ ṣe gidi gan. Ṣé kí ẹ ti kárí ẹ̀ ọ̀hún? Ọlọ́run ṣàánú yẹn ni. Ṣé kẹ́yìn ara tòbí kan sí ọ̀bẹ̀ẹ̀fẹ̀? Ẹ̀wọ̀n ọ̀hún.